títí dàsìkò yìí làwọn èèyàn sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yí orin ètò wọn pè ní national anthem orílẹ̀-èdè padà kúrò ní ètò wà sí èyí tí à ń lò kíwájú kí orílẹ̀-èdè tó gbòmìnira lọ́dún 1960. ẹ rántí pé ní wàrà ń ṣèṣà láì tí ẹ fàsìkò ṣòfò ìní àwọn aṣòfin náà bẹ̀rẹ̀ àbá náà láàrin ara wọn pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní káwọn yí orin àkọmọ̀nà orílẹ̀-èdè tó ń pè ní national anthem èyàn Arise O Compatriots pé káwọn yí padà sí ètò wọn lò láyé ọjọ́ sí èyàn Nigeria We Hail Thee tó sì jọ wípé láàrin ọ̀sẹ̀ kan àwọn aṣòfin sọ àbá náà dòfin tó ń gbé fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́sẹ̀ yìí tí bàbá náà buwọ́ lù ú tó sì jẹ́ pé orin Arise O Compatriots tó ti dolóògbé báyìí o orin Nigeria We Hail Thee ni wọn yóò máa kọ káàkiri iléèwé àti gbogbo ìtàn bá ti ń kọrin Nàìjíríà báyìí. Láti ìgbà tí Tinubu ti buwọ́ lù eléyìí ni ọ̀rọ̀ máa ti ń lọ lóríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára báwọn kan ṣe ń bu ẹnu àtẹ́ lu Tinubu wípé nǹkan tó ṣe nǹkan tó dáa ni lọ́pọ̀ àwọn èèyàn ń sọ pé kí ni ìwúlò nǹkan náà pé ṣe yóò jẹ́ kí owó epo àbí owó àwọn nǹkan oúnjẹ tí wọ́n ń jẹ sẹ́nu yóò jẹ́ kó wálẹ̀ ni tí wọ́n sì ń fa ọ̀rọ̀ náà mọ́ra wọn lọ́wọ́. Ṣùgbọ́n ìbéèrè tó lágbára jù táwọn èèyàn ń béèrè lórí ọ̀rọ̀ náà ni pé kí ni Tinubu fẹ́ gbà lórí ọ̀rọ̀ orin àtijọ́ tó gbé padà náà àti pé kí ni ìdí tó fi ṣe. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ nínú fọ́nrán kan tó ń jà kiri orí ẹ̀rọ ayélujára báyìí láti bí ọdún 2018 ìní Tinubu ti ṣàlàyé ìdí tó fi gbé ìgbésẹ̀ báyìí lásìkò tó ń sọ̀rọ̀ lórí ètò kan tó jẹ́ ti ọkùnrin kan tó ń pè ní Ṣẹ̀yẹ Oyètádé ètò tó ń pè ní Matters of Heritage. ìní Tinubu máa sọ̀rọ̀ wípé bí òun bá láǹfààní láti ṣàkóso orílẹ̀-èdè yìí orin orílẹ̀-èdè yìí òun yóò yí padà sí ètò à ń lò ká tó gbòmìnira ìyẹn Nigeria We Hail Thee. ó ní orin náà béèyàn bá lọ wò ó òun gangan ló sọ nípa orílẹ̀-èdè yìí àti àwọn èèyàn tó wà nú ẹ̀ àti irú ìgbé ayé tó yẹ káwọn ọmọ orílẹ̀-èdè máa gbé tó sì ní bóun bá láǹfààní ìyẹn láti nǹkan bíi ọdún 6 sẹ́yìn tó ti ń sọ̀rọ̀ yìí láti di ààrẹ orílẹ̀-èdè yìí òun yóò yí orin náà padà. Gbàrà táwọn èèyàn ti rí fídíò ọ̀rọ̀ tí Tinubu sọ náà ṣẹ̀ṣẹ̀ mọ ìdí àti àṣírí tó fi gbé ìgbésẹ̀ tó gbé yìí tí wọ́n sì ń sọ pé àjẹpọ̀ ti wà ní bàbá náà ti pẹ́ láti dá orin orílẹ̀-èdè yìí padà ìyẹn tá à ń lò ká tó gba òmìnira.